Wa sọ̀rọ̀ ayé rẹ̀ fún un pé
ẹni tó hùn sí láàánú náà ló fi àìsàn ẹ̀tẹ̀ ló fi kan òun lọ bẹ̀rẹ̀ lọ bá pàmọ̀ràn ọkọ̀ pé òun kò ní kòkòsó mọ́ àṣé wọ́n sì ti ń wá nílé pé kó wá joyè ibi títí ń lọ ló ti pàdé àwọn afọbajẹ ọmọ mi kí n bí ọ́n béèrè ká ní pé wòrì ọbẹ̀ rẹ̀ ó ti para rẹ̀ ǹjẹ́ yóò dẹni yóò di ọba kò ní dọba fúdí èyí gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tẹ̀ ń wò wá náà ìṣòro tó jẹ́ ṣòro fún ọ lónìí tó bá ní àforítì ó láṣòro ń kọjá irí ó jẹ títí ẹ fúdí èyí máa lọlé lọ́dọ̀ àwọn òbí rẹ máa faradà tó bá ní àfaradà ó padà dé èbúté òwò ní lọlé ohun mẹyẹ tó sun yín mọkàn ní kí n ṣe tòní fún ọlọ́run ni o. ẹ sọ rere ẹ káre o ẹ máa kí àwọn òbí yín o ẹ máa kí àwọn òbí yín o ilé ayé yìí dùn ìforítì ní gbogbo nǹkan ṣùgbọ́n àwọn òbí alágbàdo náà pẹ̀lẹ́ lákọ ó lábo ẹ jẹ́ kí àwa náà ká máa bá àwọn ọmọ wa wí ṣùgbọ́n ìbáwítá fún wọn tí ó lágbára jù ẹ má jà fún wọn tí ọlọ́run bá fi wá sí sábàbí onímọ̀lẹ̀ nísìnyí yóò ti kódò gbogbo ẹ̀yà bí a máa yé ẹ̀ ní fojú sunkún ọmọ yín o ó dìgbà.